kodi amasiya la tenfa gẹ bi office de mi ti da si o pe ta lo wa lori ona ta ni o si lori ona jadili ho bilati hasanu apada apo wa igbe yiwu ba se topic la ma topic ta ma won awon tin bo laye tin wo laye po leyan to ba ti bere kafara ko kafara se se wutu wi ko ye won si ibi ti n fo awon lo je nfa awon doju e kin fe nu e ko ra awon a pada wa be ni na wajadili ho bilati hasanu inna rabbaka huwa alamu biman dalla sabili wa huwa alamu bil muhtadi ara je ba fe ba won jiyan e ba won e bara yin jiyan to lo ja biya hasanu je ba fe bara won jiyan bile biya hasanu e jiyan won lona to da oni tori pe o ile olorun inna rabbaka huwa alamu biman dalla sabili bi masia ilu to ba dagba nilu mo nilu esin to ba ti l'office be ba nfa masia la yin mi ya be office mu le dare lo onkalu ko wa ko ma wa e ko ma jade ima tu wa ba nlodo mu wa ima to ba nlodo ko mu wa ki lo gbese le ko gbe ti e wa fu wa ko jari itu ana ba gbese le ko gbe ti e wa fu wa ko jari so e wa wo ife oke to mun na ba ti ri nbe pe ti mo gbese le ko lese le ataraja atanasala yo so kale le ni to duro si ni itori ife ife na obodo wo ma oro fe na obodo wo ma ama ka wa ya ko loju ona latara masiala ilmiya ko a ji pe ni mun do a pe personality awon eyan loku te fe ma ta si la fodo ni won pe yi un fodo ni won pe yi e te fe ma se un fodo ni ko de to n se ye re de re de to lohun bi ja fa un o disappoint mi po pe re lo ni mi ma ni pe iwo lo ja ni a so ni ma ma so ro ba un ibo n to so la to ke de le yi ma da to fi han wa fodo ni ma so e oju bi to ti subu e itin ma koja ma wo kese beti ijo bi office yi gbogbo tin lo ni mo ntaba lati mu yi oju bi to wa ti subu to wa gaju to gaju to gaju to ja su pe ti afa re gun oba ja su pe o nlo o si ma pe toro ti sa fi ti are so da afa kan afi ka afa won jade ko kile ko nko un der te to so un ai so be a wo ni boru waju olohun ki eyan wa leri are ta leri e o wa so nnu enu ti e lohun ipe mudiru markaz yi ti ngbele woran ata iwo afari omo aso fun awa yi pe iwo ko ran iwo ma npe isin pa omo kiwe lohun se soro omo se ara ni yanu oro maniye oro mako ali islam wa tamulu awidinul muamala الإسلام والتعامل أو الدين المعاملة دين محمد ابي محمد كاسي الإسلام والتعامل كاسي محمد pelu ara wa كاسي dada pelu ara wa كامل jara pelu ara wa kesi ko fa ni kwanta ni se laye itajati ko si pa barakanu itajati ko ma bi se yana kede mi ma n soro ero lopo to bayi niwaju mi o iye omo ke tun bo ti produce ni iyan lo fi wojo bo to ba pe n ti aba interject le aba fe bi se yanra o lowo ati o lo sinu tratu ka bi ni en tin focus yanra tori koko ohun daju ipe o ko daju ni ma ni se yan bi o ko loda to yi olorun gba ti e daro ko ba nkan kan be